Ìyàwó mi, olólùfẹ́ mi, ọ̀rẹ́ mi aláyọ̀ mi, I will love you forever. Ìyàwó, ẹ kú dédé àsìkò yìí. Ẹ ṣé gan-an ni. Ẹ bá mi sọ orúkọ yín fún àwọn olólùfẹ́ wa nílé. Orúkọ mi ni Mrs. Sokanbi. Mrs. ìyẹn lẹ mọ̀ kó wọ́n ti ṣe church, wọ́n ti lọ registry, so wọ́n ti wá gbé Mrs. yẹn, wọ́n ti gbélé lórí bẹ́ẹ̀ ni. Ẹ kú oríire ni. Ẹ ṣé gan-an. Náà ẹ bá mi sọ fún àwọn olólùfẹ́ wa, mi fẹ́ káwọn èèyàn púpọ̀ gbọ́, ẹ má wọ̀ wọ́n gbọ́ o. Báwo gan lẹ ṣe meet ọkọ yín? Mo pàdé ẹ̀ through ọ̀rẹ́ mi kan. That was about 2 years ago. Then a kò pàdé bí ọ̀rẹ́. So lẹ́yìn yẹn a tún wá pàdé ní birthday party ọ̀rẹ́ wa kan. So láti bẹ̀ àwa jọ̀rẹ́ and a ti ń jọ̀rẹ́ fún bí ọdún kan sìn. And now we are married. Now we are married. Ẹ mọ̀ pé kọ́kọ́ sọ, ẹ máa gbọ́ ẹ̀yin ará iléeṣẹ́ nǹkan point yẹn. Wọ́n láwọn kọ́kọ́ ọ̀rẹ́ àwọn true ọ̀rẹ́ làwọn ṣe meet bọ́ ìgbà yẹn kì í ṣe birthday party, kì í ṣe party. A kò pàdé ni. Ẹlẹ́nkejì wọ́n tún wá pàdé ní birthday party. Bọ́lá ọkọ̀ tẹ ọkọ̀ pàdé wọn ò bá yín sọ̀rọ̀. Wọn ò sàn kankan kọ̀ kí mi ni. So ìgbà tó wá pàdé mi ní birthday party yẹn, ọjọ́ yẹn gan mo kọ̀ jókòó ni. Cause everybody tẹ̀lé ọ̀rẹ́ wọn wá. Ṣé mi nìkan kọ̀ jókòó, bọ́ yẹn jókòó sẹ́gbẹ̀ẹ́ mi báyìí. Ọwọ́ náà rántí ojú mi, mo ní pé no, mo rántí. So wọ́n wá introduce ara wọn. Àná ọjọ́ yẹn gan, èmi gan kọ̀ jókòó ni cause mi ìbẹ́ ní kọ̀kọ̀ sọ̀rọ̀, so mo kọ̀ jókòó cause ẹni tí ọ̀rẹ́ mi tó ń ṣe nǹkan ọ̀rẹ́ mi tó invite mi ló ń ṣe nǹkan so. So that means wọ́n ti àyín láti ọjọ́ tó ti pẹ́. Bẹ́ẹ̀ni. So láti bẹ̀rẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ìgbà tó wá ask yín out nǹkan. Gbàyẹn tó ask me out, mo fẹ́ go into any relationship, so mo kọ̀ lọ fún wọn pé ká kọ̀ jọ̀rẹ́. But ẹ mọ̀ tó bá jọ́kùnrin mi bí mo kọ̀ sọ pé ká jọ̀rẹ́ yẹn, ó máa ti wò pé jẹ́ kí n wá ẹlòmíì. But wọ́n gbà láti jọ̀rẹ́ mi. So a jọ̀rẹ́ for a long time. Then ìgbà tó yá wọ́n tún wá béèrè again. Mo wá wò pé okay, ẹni yìí tó dúró. Bí mo tiẹ̀ ṣe sọ pé yes tó dúró pé let me just jẹ́ kí n kọ̀ gbìyànjú wò and mo wá rí pé okay, ẹni téèyàn lè